gbogbo ohun tó doku nínú ayé mi jí. Ọ̀rẹ́ mi gbọ́ náà máa sọ bẹ́ẹ̀. Gbogbo ohun tó ti doku nínú ayé mi jí. Látòrí dé àtẹ́lẹsẹ̀, nínú iṣan, nínú egungun, nínú ẹran ara, nínú mara àti ẹ̀jẹ̀, nínú ìfun, nínú ẹ̀dọ̀, nínú ilé ọmọ, nínú nǹkan ọmọkùnrin, nínú ayé gbogbo ọkàn tí ń gbọ́ mi, tí ń wò mí ní àgbáyé. Gbogbo ohun tó ti kú, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa, ó yá ẹ máa jí. Egungun gbígbẹ dìde gbàgbára ọ̀tun, ó yá máa jí, máa jí, máa jí, máa jí. Gbogbo ohun tó doku nínú ayé mi jí. Lórúkọ Jésù ni mo pàṣẹ fún ọ. Egungun gbígbẹ o, dìde gbàgbára ọ̀tun. Gbogbo ohun tó doku nínú ayé mi jí. Bẹ́ẹ̀ni, dìde máa rìn. Lórúkọ Jésù dìde máa rìn. Dìde, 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 ó yá máa rìn. Lórúkọ Jésù dìde kó máa rìn. Ire ayé mi, ayọ̀ ayé mi, tọ̀tá ti sọ dàrọ̀. Lórúkọ Jésù dìde máa rìn. Gbólóhùn ọ̀rọ̀ kan la fi dá lé ayé. Mélòó nílé àti kọ́ṣe ni ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run. Ó ní Ọlọ́run ní ọ̀nà rẹ̀. Ó ní nínú ẹ̀ láti dáhùn gbogbo, kò sóhun tá a dá láyé sí lọ́run bí kò ṣe nípa ọ̀rọ̀ Ọlọ́run. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ayé mi àti ẹ lónìí. Ọ̀rọ̀ Ọlọ́run kó wọnú ayé wa, kó tún gbogbo ohun tó ti bàjẹ́ nínú ayé wa, nínú ayé àwọn ọkọ wa, nínú ayé àwọn ọmọ wa ṣe. Ọ̀rọ̀ àtúnṣe Olúwa sọ sínú ayé mi àti ẹ lónìí. Gbólóhùn ọ̀rọ̀ kan la fi ṣẹ̀dá ènìyàn o. Sọ gbólóhùn ọ̀rọ̀ kan kò fi táyé mi ṣe. Bẹ́ẹ̀ ni pé ohùn Olúwa ń bẹ lórí omi púpọ̀. Ó ní ohùn Olúwa sún àrá, ó fa igi kédárì ya. A ní igi kédárì ti Lébánánì. Tó bá débẹ̀ lónìí, ohun àṣẹ ó jáde sí ayé mi àti ẹ lónìí. Ayé wa gba àtúnṣe. Ayé àwọn ọkọ wa gba àtúnṣe. Ayé àwọn ọmọ wa gba àtúnṣe. Sọ pé Olúwa sọ̀rọ̀ àtúnṣe sínú ayé mi. Sọ sínú iṣẹ́ mi. Sọ sínú ìgbéyàwó mi. Sọ sínú ilé ọmọ mi. Kí èmi náà dolọ́mọ láyé. Sọ sínú nǹkan ọmọkùnrin mi tí ò ṣiṣẹ́ mọ́ yìí kó bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́. Sọ sínú iṣan, sínú egungun, sínú rárá. Gbogbo ẹ̀yà ara mi tó ti kú kó gba agbára àjíǹde Jésù kó yè. Ọ̀rọ̀ Ọlọ́run tó ń tún gbogbo ṣe ní ìṣẹ̀dálẹ̀ ayé. Ọ̀rọ̀ náà kó wọnú ayé mi lónìí. Gbogbo ohun tó ti fọ̀rọ̀ bàjẹ́, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ, ó yá máa gbé wọn mì. Ó yá máa gbé wọn mì. Ọ̀rọ̀ agbára èyí tó ń ṣe àtúnṣe ayé ẹni, Olúwa jẹ́ wọnú ayé mi lónìí. Olúwa fọhùn rẹ sínú ayé mi nígbà tó fọhùn sí ayé ní ìgbàanì. Ayé yọ̀. Olúwa, gbogbo ohun tí ọ̀tá gbé sínú ayé mi tí wọ́n máa fi ṣe mí láti ṣekú pa mí, jẹ́ kí ọ̀rọ̀ rẹ kó yọ wọn dànù lónìí. Gbogbo ọ̀rọ̀ òdì, ọ̀rọ̀ ìbúburú, èpè àti ègún tí wọ́n ti fi mí ṣẹ́nu ìmùlẹ̀ òkùnkùn, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi, ó yá gbé wọn mì. Sọ wọ́n di asán, sọ wọ́n di òtúbáńtẹ́, sọ wọ́n di òmúlẹ̀mófo, sọ wọ́n di asán pátápátá láti òní lọ lórúkọ Jésù. Gbogbo ọ̀rọ̀ òdì tó ń ṣiṣẹ́ ibi nínú ayé mi, nínú ayé ọkọ mi, nínú ayé àwọn ọmọ mi, nínú iṣẹ́ mi, nínú ìpè mi, nínú iṣẹ́ mi, nínú ìgbéyàwó mi, ní gbogbo ìkórìtà ayé mi, ọ̀rọ̀ tí ń gbé ọ̀rọ̀ mi gbé yín mi lónìí. Lórúkọ Jésù ẹ dòfo láti òní lọ. Lórúkọ Jésù ẹ dasán láti òní lọ. Lórúkọ Jésù ẹ ò ní ṣiṣẹ́ mọ́. Ẹ sọ agbára nù lórí ayé mi, lórí ayé gbogbo ọkàn tó ń gbọ́ mi tó wọ̀ ní àgbáyé, lórí ayé àwọn ọkọ wa, lórí ayé àwọn ọmọ wa. Ẹ sọ agbára nù lónìí ní orúkọ Jésù. Sọ̀rọ̀ Olúwarun sọ̀rọ̀ o. Sáyé mi Olúwarun sọ̀rọ̀ o. Wá sọ̀rọ̀ sáyé mi. Ṣebí wá lọ sọ̀rọ̀ sáyé Jábésì. Ọmọ ìbànújẹ́ tó padà wá dọ́lọ́rọ̀ o. Olúwarun sọ̀rọ̀, sọ̀rọ̀ sáyé mi sọ̀rọ̀. Olúwarun sọ̀rọ̀ o. Wá sọ̀rọ̀ sáyé mi. Olúwarun sọ̀rọ̀ o, sọ̀rọ̀. Olúwarun sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ agbára o, Olúwarun sọ̀rọ̀ o. Wá sọ̀rọ̀ sáyé wa. Ọ̀rọ̀ Ọlọ́run á tún ayé mi àti ẹ ṣe lónìí. Ayé wa gba ìsọdọ̀tun. Ayé àwọn ọkọ wa gba ìsọdọ̀tun. Ayé àwọn ọmọ wa gba ìsọdọ̀tun. Gbogbo ẹ̀yà ara wa gba ìsọdọ̀tun. Gbogbo omi ara àti ẹ̀jẹ̀ wa gba ìsọdọ̀tun. Ìgbéyàwó wa gba ìsọdọ̀tun. Iṣẹ́ wa gba ìsọdọ̀tun. Ìpè wa gba ìsọdọ̀tun. Iṣẹ́ ìránṣẹ́ wa gba ìsọdọ̀tun. Ògo ìràwọ̀ àti àyànmọ́ wa á gba ìsọdọ̀tun láti òní lọ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ló máa rí, kò ní yí padà. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín.